TV Entertainment without bar. Àwọn ọ̀gá kan sọ pé n tó ṣe òòdà. Àwọn àgbààgbà tá a ṣẹ̀jọ́ yẹn náà nígbà tí tápá ń sọ̀rọ̀ tọ̀hún ni ẹ má bínú bí mo ṣe bu yín wàá gbógun jáde. Àyà mi ò já o, ó yẹ. Àyà mi ò jọ́ láti flingi obo mi o. Ó kò dà kò wá gbà sí mi o. Ẹ o, wọ́n níṣẹ́ ìyá nìyẹn tó ń bòbò. Ìbí kọ́ mọ́ bá àdìjà lọ́lọ́ ṣe di bakẹ́tì òbò olóbò. Òbò ya tiẹ̀, gbogbo òbò lò níṣẹ́ poríṣiríṣi. Obo mi ni. Ibi mo lo obo mi tí mo fi ń wọ́lẹ̀. Ó rò pé kádìpọ̀ obo mi sì wúlò ni èmi ní òní sọ̀rọ̀ obo. Obo tó ti kú tògótògó. A ní ẹ̀dá bò. Ṣé sisi lè gbọ̀nyan ìwà báyìí? Ọyàn mi ni. Orí rẹ̀ ni. Olórí burúkú, ọmọ òṣì, olójú kúrú náà. Tí n bá fi lọ́pọ̀ ò ga, tí n bá pa méjèèjì papọ̀ lé lórí, wà láì, wà á di abẹ́rẹ́ òkínní ni. Wọ́n máa wá ẹtì ni. Ọlọ́run aṣe ọ̀gá ẹ̀ tó yẹ kó wẹ àfihàn òjẹ yẹ kò lè rí abẹ́rẹ́ ńlẹ̀ lẹ̀. Ntí so ntẹ́ ẹ̀ bá rí rí. Kí mo sọ fún yín? Ntí ẹ̀ bá rí rí ẹ máa rí o, èmi ò lójútì o. Ìyá over 60. Kí ló wà bí ojúta àwọn àgbàlagbà wọn? Wọ́n jìyà ní pé kíní kan jẹ́ báwa tá à ń fún yín lówó dẹ̀bí ń ṣe fíìmù yín ni. Bóòlù àwọn àgbàlagbà ṣe jìyà. Ẹsà bọ́gẹ́ wèrè ó rò pé mi ò ní mú ẹ ò bá fa àlàjù yẹn lọ ṣé o ti rí rẹ I'm blocking you now. Sori ẹ ti sáré lọ sí mi ẹ ti sáré sí mi tó lọ sí mi wà block block ọmọ mọ fa àlàyé o rò pé mo ti mú wọn ti kọ́ mi mọ́ ṣe ń fa àlàgbọ́ ọ̀rọ̀ tí ẹ ti sori block. Kí mo sọ fún yín when I block you you will come back. Ẹ mọye ẹsà bọ́gẹ̀ tí wọ́n ti ṣí bí ẹ̀mẹ́ta when I block you. Olórí burúkú àwọn tó pé ìyàwó ilé yín ẹ ẹ̀ níyàwó táfìfẹ́ ni. Gbọ́lọ́bọ́ ó ga o word and opposite tọ́ tọ̀la toilet ọkọ rí bá ìyàwó wá wà níbà àwọn àǹtí kúbúrà. Èmi ò lójútì. Ok Ọláyà is not ANTP. Ok sorry Ọláyà. Sábọ̀dì yẹn dada fi yọ block. Àwọn orúkọ tó ti kú àwọn orúkọ tí ò lógo ẹ má máa lò bíbà gbọ́mọ tí ń ṣe ṣáàtì tí mo dárúkọ yẹn bíbà àwọn orúkọ tí ò lógo tí mi ìfẹ́ kan rí mọ́ mi ó lè lọ. Èmi tí má block kan lórí Facebook ń lọ sí mi. Ṣótìrí kí ni gẹ̀hún fọ́tò ẹ̀ ṣótìrí block block for mentioning Gaddafi block block. Mo dájú burúkú burúkú èyí tẹ̀ lè sọ pé mo ti ba yé àwọn ọmọ mi gẹ́. Ìyá tó bá ba yé ọmọ rẹ̀ gẹ́ ṣé ó lànà ọmọ ẹlòmíín lànà ọmọ ẹlòmíín èmi ní òbá ti yín gẹ́ join together lájọ fèsì. Mo dájú ni mo ṣe ba yé ọmọ mi gẹ́. Kéde tí ń ta yẹ yín ò gbọdọ̀ bàjẹ́. Ọláìyá mugbó lọ sí Ghana wọ́n ní Ọláìyẹ ẹ̀fọ́ Ọláìyà lẹ̀ iṣẹ́ ìsìn dàmé jẹ́rìí owó gíjẹ ìlara àwọn àwọn keep repeating it pété ìfìlẹ̀ rí yorùbá ní ìṣẹ̀ ìgbà ni. Kí ló dárúkọ first shot tó kọ́kọ́ ṣe kí ló dárúkọ tapan president fún àwọn gangan lè fẹ́ wá fún o ní tapan president wa ó lọ ń bẹ̀ yá ṣé o yóò lórí burúkú oyè olóòṣì ní ó tẹ̀ tí olórí burúkú olóòṣì gatesman gatesman tí ò jọba rí nínú fíìmù kò wá mọ́tò bí ó ṣe gatesman yóò ṣe driver. Ọkàn fi ṣe bíríkì là bíríkì sọ pé wọ́n ti gbọ́ orí pé ò gbógo wá láti kékeré wọ́n ní wọ́n wá ń lo àwọn tó dé báyìí nínú tíátà ó tó ń ṣe àgbọ́pá ni ó gbọ́pá fún wọn ni ó alóòṣù oríire jẹ́ wọn ti bí ẹ̀ ìyá ìwọ tampanu jáde ibi kọ́ ni wọ́n bẹ̀ ṣé mo ṣẹ̀ wọ́n ni àbí wọ́n ṣẹ̀ mí. Wọ́n wá fún settlement ni ẹ mọ rétí tán fi blog wọn ẹ lọ wo YouTube wọ́n bú wọn. Wọ́n bá wọn jíde Fẹ́mi Adébáyọ̀ bàbá ẹ̀ nǹkan kan báyẹn sàlámì fún tó ń ṣe ń jọ yẹn. Bàbá yẹn dé wọ́n dẹ̀ ronú pé wàdà wípé òkè o àwọn fẹ́ píìsì o. Adébá wọn parí ẹ̀ ìwọ àdẹ́kẹ́ ẹ̀jẹ̀dẹ́dẹ́ ẹ̀ mo ti rí ẹ gan mo wá ẹ o ti wá sọ mí di ààfin. Pọfólíò o sọ mí di kí ni o sọ mí di ààfin bóyá tó bá ga díẹ̀ máa rí ẹ. Bátan gbọ́ tó ń tán jù sí mi mo pẹ́
won so wo idagbasoke ye o baba ati ye o san taxi ton ba san taxi gba ton loyun eni o ni de kan mole ashi gate kan mole agbe oh papo awata de jade fun eni awata jade fun eni nigbati o wa paro bo se paro mo o e bobo ton gbe eh won de soruko bobo yen fun mi island leni o bobo yen o lo fe ra moto sakin se bi ora bo lo fe ra moto lori kan mole e si gate kan mole agbo pa ba kan mole omo odo kan mole a lo sori re nu film alo lo ma won ton je ki ru e so n ba yan sun sa I'm sure pe gbogbo awon ti gbogbo awon to n ba sun patapata won mo ma regret e to ti gbe sabo geda ni I did the can go emi ni o wa irresistible we not on lo no worry mo ma overwork awon haters ni emi o le ti tori yin ki n so pe no comment no so ti ri o to ti sai lo si mi I'm a washing cow. I kill a day of session, you poor man. Of session, you poor. It's a ball get my money. Agami, or go, darling, with one film. So, for my calendar. Hey, nobody. Oh, logo. Ben yen ni gbogbo awon kekeke yen wonu theater tokunrin won gan o logo olori buruku o tun fa jade fun mi leni abe ri boss koro to lo ko si ni e ben dance le ori bon se ju sori whatsapp fun mi ni ori ni wetin musa no go see for gate ebi o budin lati be se shati ki mura wa fun ena ki lo de o fe lo gba se wole ni Oh, wey pe, won ti lo lowo ni iya yi o. Ge mura bi eyan giti. E wo wo se wo bo. Bi eni ti ma se ni gba ATM card lowo re. O bo zo bo pe. Iyawe iyewe corporate ni o. Ma mura bi ke ti ma nu. Se ri ko mura bayi ri. Bobo suitu ni. Officer 30, she said it's a belly and a bender. Ah, oh no, she, oh, I don't give my Julia, who are they? They are about to talk in some already. They got to the nappy, oh, so much. We put a film, I love below ya, we have below what again, again, or a bender, she lets lower my ebo. Got that in me, ah, kilo day. Thank you for the bashel secretariat. Ah, Mubi want to suffer pay, Buba want to mambu and sabodu. But what about suffer pay, Buba want to mambu and sabodu? Illiterate in the wall. Eh, yes, I was in me. What old conico babo? Oh, Murabi bank manager. Change the gate, my. Don't play body bunny, Anna. The body boy, Anna, you play only crown crown. You don't show what the shaman do. What do I do? Shaman do. Oh, the shaman do much. I think I'm much. Oh, you to no concealer. Oh, you conceal. My tongue got different color. I go cosini no ti eyin te logo te ba bu mi e ma ma ni viewers e ma ma bo to le fi sori re la le to lo soke ma lo le exercise ni gage fe mi ni le aye e ton ma bi alaye re wa gbada lesi o la gbada lesi o ni complete agbada afi to ba wo buba to ba ma wa nessa kile mo pe big man agbada ni ma lo ya o lodo baba suwe so fe lo se interview fe gba visa ni lori po fe bu mi dinu orun lo koko wo se shirt safety lo gbe benda ti le ti coat
chakin se bi ara egugun se bi era to ko fe pa bo papa believe ko to ba my dear no ko ni wo brazil ko ti wo brazil a so do ti de o se do pe pa to ti wo suju de mi na ba ma wa ni si ma lo ko si sale akoti bi ro iro ko si brazil o lo si oloko konkolo oloko je oni kapo oku e won do re leti o lo si so fi o fi o fi ori okojo apadi na ni abe re ni like e kun lo fun interview o tun wo eri o tun fly polo o tun wo o ti se ba o so ri bo se nge kin da mi loju so ri bo se nda da mi loju eh mo ni lati se bi alakowe ko to wa ba mi soro. Ok, là, tu la English chat, tu as English English la ma vie. So, bon, tu vas me dire que tu es un peu plus fou, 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 tu es un peu wo leti ro wa wa lo eyonu fun mi e wo o eri e wo bi ojo e sale e bo se leti ro wo leti ro wa ba mi o ni ku si bi aso egbe wa won ma fe sagbe lori Facebook kan yin bo mo ko ju lo se si temi gan si sori ki mo ko yi oju lo se si baba I ma fo ni gan e wo bi ojo e bo se dudu mi sale wo leti ro wa be mi lori social media. And if you want to do social media, I try to respect our ally and everybody. In our entertainment, we'll be building it for years. You mean there's a good beauty? Ah, ri lara yin na sha ri lara yin oro na dun yen tin ke abi mo so ko ma fara bale block yin bi fara bale block yin bi o dabo bye. Wonderful people, my name is Eniola Badmos, and of course I'm using this medium to remind you guys to please subscribe to Eniola Badmos TV on YouTube so you can get to what different trending news, you can get to what different entertainment updates, and of course all the news going all around the world. Guys, do not forget to turn on your notification so you can get to watch all of our content. Thank you so much, guys. And Eniola Badmos TV, entertainment without bounds.